Sẹ́nitọ̀ Adémọ́lá Dax Nurudeen Adeleke kí wọ́n takọ́sọ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP bọ́ sínú APC. Nígbà tí ẹgbẹ́ tó ti ń dàrú látòkè tí ò sábùkù nínú ẹgbẹ́ yẹn ẹ̀gbọ́n máa ba gómìnà láti jẹ́ pé òun contest nínú ẹgbẹ́ òṣèlú PDP ẹgẹ́ bẹ́ẹ̀ yẹn. So possible sá. Òṣìṣẹ́ possible ló sì olùkọ́jẹ́ tó. Kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun bọ́ sínú APC. Ẹgbẹ́ ṣó possible. Nínú òṣèlú kò sí tí ò possible. Kò sí tí ò ṣeé ṣe nínú òṣèlú. Ó possible. Kò lè possible. Ọ̀tọ̀ lówó Ibrahim. Kò lè possible. Ní ìwòye tèmi ẹ̀gbọ́n mẹ́kẹ́rẹ́ mi kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní òṣèlú. Kò lè possible. Ó possible. Orúkọ mi ni Adiat Jelil Aláyè gbogbo ayé mọ̀ sí Master J. Lórí awuyewuye tí ń lọ nínú ẹgbẹ́ òṣèlú pàápàá jùlọ nípínlẹ̀ Ọ̀ṣun nípa ti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adeleke mo fẹ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú alábùradà PDP bọ́ sí onígbàálẹ̀ APC níwòye tí yín ṣó possible. Ó ṣeé ṣe bẹ́ẹ̀ ó possible. Kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun bọ́ sínú APC. Lórí awuyewuye eléyìí tó ń ṣẹlẹ̀ tó ń lọ sókè sódò lórí nínú ẹgbẹ́ òṣèlú nípínlẹ̀ Ọ̀ṣun ojú wo lẹ́yìn fi wò ẹgbẹ́ ṣó possible ṣé ó ṣeé ṣe kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adeleke kó kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Òṣìṣẹ́ possible ló sì olùkọ́jẹ́ tó kún tí ìṣẹ̀lẹ̀ kẹwàá gẹ̀ tí ó kú òun nìkan tí ó sì possible torí òṣèlú ìṣẹ̀yẹ bí bísínẹ́sì bí ẹ bá sì lè jẹ níbi bísínẹ́sì náà lè yọ ọ̀nà tí wàhálà bá ti fẹ́ pọ̀ jù nìkan kí o ṣe lọ́wọ́ méjì tìrọ̀ lọ́rùn ànábì sára náà nígbà tẹ̀ ń dà láàmú nìkan ànábì náà lọ́wọ́ mi tí òkùnkùn kò sí bí Adeleke lọ́n tèmi ìnira àsọpọ̀tì ẹ̀ PDP lèmi náà ò inú mi sí inú mi gẹ́gẹ́ dà rúbọ̀ kò sí nínú ìfẹ́ ju pé tó bá ti lọ dùkẹ́ ìmọ̀ àsọpọ̀tì ẹ̀. Kò lè possible. Ó possible. Jabbar Muritala. So possible sá. Kí ni ìdí tẹ̀fi ló possible? Òṣèlú Nàìjíríà tá a wà yìí ibi tí oníkálukú ọba ti rí lòdì rẹ̀ ìyẹn ló ṣe pàtàkì jù. Tinubu náà lè di PDP lọ́la tọ́ba nígbàgbọ́ pé bẹ́ẹ̀ lówó ti rí ẹlẹ́ẹ̀kejì sí i tí ò ṣeé ṣe Nàìjíríà. Ó possible. Ó possible dáadáa. So possible sá. Ọ̀pọ̀ mi ni Alhaji Jire Ahmed. Ó possible. But àdúrà táwọn máa ṣe ni pé ìjẹun wa ọlọ́run fi bí ọ wa ọlọ́run jẹ́ gbogbo wa kárí tiwa sí. Àmín.